ìṣọ̀lá ò sì kú àṣeyẹ o. ọmọ ní ojogun òwe ọmọ ní ojogun òwà ohun òbí bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ ní ojogun. ọmọ ní ojogun òwe ọmọ ní ojogun òwà ohun òbí bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ ní ojogun. mú jọjọ jàre mú jọjọ nítorí pé ọdún bá ọ láyé. mú jọjọ nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀. mú jọjọ ọ̀rọ̀ yìí ó dàyìn wò bó bá lè mú jọjọ. kógó kógó lòun agogo rò pọ̀nlápọ̀nlá lòun bàtà. òṣùpá akẹ́wì mo tún ti débi ṣe mi o. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ èmi dé kùtù àìbí èjì yálẹ̀ ta. mo dé pàpàpá o mo dé pàpàpá mo tún fẹ́ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. testimony Ṣọlá ti sọjọ́ bí lónìí mo wá kí. ọlárẹ̀wájú okú ọdún o òkìkí ọlá okú ọdún ó sì kú àṣeyẹ. àlàbí o mo ní fọdún èyí sópin. ire olúwa okú ọdún o okú ọdún ó sì kú àṣeyẹ. ọmọ kọ́lápọ̀ babalọ́lá táíwò àjírọ̀mẹ́bí wọn náà ni mò ń kó bẹ̀rẹ̀ fún o. ọmọ àríkẹ́ máa gbọ́ o máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. ọdọọdún lóró gbogbo ó mọ ní fọdún èyí sópin. ọ̀rí ọdọọdún lẹ́wà ní ọdọọdún lámọ̀rí òbí ìran oríire ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. ọmọ wọn lẹ́kìtì okú ọdún o ìwòsàn ní ìṣẹ̀lẹ̀ àwọn yèyé rẹ̀ okú ọdún ó sì kú àṣeyẹ. bóyin ṣe mọ̀tẹ̀ nínú afárá ekulu mọ̀tẹ̀ lọ́la èrè òjò lọ́mọ̀tẹ̀ nínú ọ̀pá ó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ wọn sì mọ̀ bẹ́ẹ̀ náwó. yèyé rẹ̀ ń ló pe mí sórí aago ó ní òṣùpá akẹ́wì gbéra ńlẹ̀ kò dìde. wọ́n bọ̀ wá bá mi kọ́ mọ́ mi wọ́n bá ń kárí dùnú mi. ó lọ́mọ ní ọmọ ní dẹ nílé ayé o ọmọ ní wọlé dé ní ọmọ làṣẹyìn dé òbí ló ṣe ni wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ. ó ní ìbọdélé àwọn bàbá rẹ̀ èkìtì náà pélé o. bébí wọ́n lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn. òkè làbọ̀ bá kú wọ̀lú ayé pé tálẹ́ni tó bàbá rẹ̀ èdè àgbọ̀n nínú ilé àwọn bàbá rẹ̀ ni. ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́ta dúró bọ mẹ́ta bẹ̀rẹ̀ bọ ọ̀kan lẹ́bọ̀tẹ̀ fi gbódó nínú ilé àwọn bàbá rẹ̀ ọ̀kan tó kú lẹ́fí bọ̀ ọ̀rìṣà. bẹ́ẹ̀bí wọ́n lọ máa sọ yẹ́ tó sóru ṣòna kí wọ́n nu ilé àwọn bàbá rẹ̀ okú ọdún ó sì kú àṣeyẹ. ọmọ aládé mẹ́rìndínlógún máa gbọ́ o ọmọ erin jogún ọlá ọmọ erin tí wọ́n láyà kí okú ọdún ó sì kú àṣeyẹ. ìwọ yà o nínú ilé àwọn yèyé rẹ̀ ìwọ olódò ọba tẹ́nígbọ́lá tẹ́nígbọ́lá ti jẹ́ tẹ́nígbọ́ rẹ̀ ìwọ tí onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́ ẹ̀rù wẹ́wẹ́ ẹ̀rù wẹ́wẹ́ ẹ̀rù wẹ́wẹ́ náà fi délé nínú ilé àwọn yèyé rẹ̀ èrò jẹ̀mí àgbẹ̀sẹ̀fẹ̀ kìkì ní kì í ìyanu ni òòṣà méjèèjì wò wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ ẹ̀kọ́ tálẹ́ bá ti lẹ́ ògùn náà mi tọrọ lọ́wọ́ ọba ìwọ tó dídẹrẹ pé tẹnu rẹ̀ sí ìka kòróbótó òdídẹrẹ ni ò jẹ́ mọ́ bí wò pé gbà lọ nínú ilé àwọn yèyé rẹ̀ okú ọdún ó sì kú àṣeyẹ. yèyé rẹ̀ ló ní mọ̀ kí ọ méje mẹ́jọ ó lọ́mọ ní ọmọ ní dẹ nílé ayé o ó ní kí ọ kórí ewu ó ní kí ẹ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi ó ní kó wọn níjà ọgbà lọ́wọ́ wa ó ní happy birthday to you o alálàbí ti sọjọ́ bí lónìí mo wá kí kórìjà ò pẹ́ láyé kó dàgbà kó dògbò lágbára lọ́mọ ọba o nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀ mú jọjọ ọ̀rọ̀ yìí ó dàríwò bó bá lè mú jọjọ.